àgbàlagbà bíi tiyín báyìí. كم من مشاخية mélòó mélòó àwọn àgbàlagbà bíi tiyín في báyìí. الدنيا رأيتهم wọ́n bẹ ẹ mọ̀ kí wọ́n dàgbà lóòótọ́. mukhalladina. مخلدين wọ́n pẹ́ láyé bíi tiyín. مخلدين wọ́n kéwú bíi tiyín. مخلدين wọ́n bá àgbàlagbà ṣe bíi tiyín. مخلدين wọ́n láṣìírí bíi tiyín. مخلدين wọ́n lásọ̀ọ̀sẹ̀ bíi tiyín. مخلدين ọlọ́run kó jẹ̀mọ́ tiwọn bíi tiyín. مخلدين àmọ́ وما ينجو من الخطب wọ́n bọ́ mi kí bàbá yìí ẹ̀yin wọ́n lọ. ọlọ́run nù. مخلدين wọ́n ṣe kí وما ينجو من الخطب. bàbá ẹ̀ bá. èmi ni wọ́n bí wàláhì ọmọ mi ni. bọ́bẹ̀ ní bá a dára àáfi ṣèyàrá ni èmi ni mo bí. all right. ọmọ mi kọ́ wàláhì mi ò máa rí. kìí ṣe sẹ́ wa o kìí ṣe sẹ́ ayé ayé o ẹ dákẹ́ àwọn tó ní nǹkan wọn nù. Allah. bàbá wọn ni wàásù àgbà wọn láìkí bàbá yẹn bàbá wọn ni wàásù àgbà Allah. akàràmọ́kàlà mo ti fẹ́ lọ bí tọ́ yẹ kí n lọ àmọ́ ṣe ti rí nìṣọ́ọ̀mù pọ̀ ni tíra kan bẹ nìṣọ́ọ̀mù tàlímù òun là ń káyà yín lónìí. bàbá kàràmọ̀jẹ̀ Allah. ẹ̀yà tájì tó dé máa sọ jìkà bàbá mufasiru àgbà ẹ̀dàgbọ́ ẹ̀rí ṣe béèyàn ọba ṣe ṣé wúyà ikú ní gbọ́. ẹ̀dàgbọ́ ẹ̀rí ṣe wallahu ya'simuka minan nas. ẹ kí mi náà. amọ́láyà ìbúra bàbá mufasiru àgbà gàmbàrí. tìlọrin àti gbogbo agbègbè rẹ̀. fasiru lórí. bàbá ẹ ní mà padà síbú. bàbá kí gbogbo ẹ̀yin ìyá wa gbogbo ẹ̀yin bàbá wa. amọ́láyà ìbúra ẹ jẹ́ bá wa ṣe pọ̀. yàgùdà lè gàmbàrí. kòtò kẹlẹ́ là ń parẹ́ sí. náà máa wí tiẹ̀ lọ. wasiru lórí. bàbá wa mufasiru àgbà. tíbútà àṣìlá wà máa ṣì bá. ẹ dákun àfa àtọ́gà ń kọ́. àfa àtọ́gà. àwọn ìyá ti retí. àfa àtọ́gà gba bí. ọlọ́run má da yín dára yín. àfa àtọ́gà. ọlọ́run má da yín dára yín. ẹ ní sàgbákò àgbákò nísẹ̀yìn náà. alájì jẹ́jẹ́ ẹ wọlé. ẹ wọlé. ẹ sáfọ kàbálẹ̀ ẹ rí dáadáa. ẹ rí dáadáa ẹ jókòó. ẹ rí àfa àtọ́gà. àfa àtọ́gà àwọn ìyá yóò jẹ́ ń gbádùn o. wọ́n fẹ́ rí ọ o. bàbá mufasiru àgbà. aláwọ̀ sálàm. ọlọ́run adúpẹ́ fa. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب الكون فالأجر أكبر. آمين. تمادى ولا يهنك كيل الأواذن. آمين. فربك كاف أبده حين يزهر. تمادى أياما هذا فصل تخطبه بنشر كتاب الله فالله يشكر. أكرمكم الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد الله وعلى آله وصحابه وسلم.
Àmín. alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Àmín. ẹ dákun gbogbo ẹni tí ń bá rí orí ọlọ́run láyé rẹ̀ tọ́ba ti pé lóòótọ́ lọ́lọ́run bá náwó orí sí ọ sọ pé alhamdulillah. Alhamdulillah. alẹ́ ní tí máa ń gbádùn ọlọ́run láyé kọ́ pé alhamdulillah. Alhamdulillah. ẹ jáwé ẹlẹ́ẹ̀kẹta pé alhamdulillah rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. ara mi balẹ̀ púpọ̀ látara pé inú ilé mi mọ wà a sì gba ẹ dákun ìyá tẹ̀ wá lẹ́yìn mi yà yìí. Ẹ̀yin ìyá tẹ̀ ń hàn kan ni. ẹ jọ Adérigun wá sí. jẹ́ kí n rí na please ẹ jẹ́ kí n rí na rí wọn bí. Ẹ dákun ẹ járí náà rí wọn bẹ̀ ń. alájà Ìyá tẹ̀ ń hàn kan yìí. alájà Ìyá yìí. ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ ọlọ́run ó gbàdúrà yìí lágbàtàn Ọ̀tá mi. ẹ dákun ẹ ṣe sùúrù tó rọ Ẹ fara yín balẹ̀ ṣe gbọ́. ẹ dákun Ara rẹ̀ kó má balẹ̀ ń wá sí ni. ṣe ti gbọ́ ìyá yóò ti gbọ́ ọ yà sọ pé mo ti gbọ́. Ó gbọ́dọ̀ sọ pé òun ti gbọ́ náà. Wàdàlà. Àìbọ̀sẹ̀ ní pín. All right. àfi kó sì sẹ n gbèsè pọ sẹ ní pín Àbí kọ́ sẹ̀ náà. àfi kó sẹ. bọ́ba rí bẹ́ẹ̀ bàbá wa ìmáàmù wa láyé tá wa yìí ìmáàmù wa nílùú Ẹ̀gàn Adamallahu hayatahu. ẹ̀yin ní kọ́ kí bàbá lókè odò èmi làwọn àwọn náà lè mí. bá a kí bàbá lókè odò bá a kí wọn ọlọ́run gan kí wọn lọ́wọ́ fún rẹ̀. Allah. bàbá ìmáàmù wa nílùú Ẹ̀gàn Àbísọ̀ Allah. Àmín. ẹ̀wọ̀n ní ìmáàmù púpọ̀. Masha Allah. ìmáàmù tí ọmọ wa rí tẹ́ ẹ̀ mẹ́yẹ tó sùn wá ẹ sì sórí bàtàbàtà báyìí fún wa. Bẹ́ẹ̀ni. afáwa jẹ́ kí n mọ̀ pé òun ò lo àyè yìí rí èyí náà sì ní òun ọba ti rí i lò ẹ̀yin ní sábàbí tọ́lọ́ ń lò fún tóun fi ráyè yìí lò. Allahu akbar. ọmọ ọlọ́mọ lẹ gbà láyè yìí ọba tọrọ yìí ń bẹ lọ́rọ̀ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtúnfi lé lọ́wọ́ Àmín. àárín àtọ́lọ́ mọ́jọ tà sí. Allahumma àmín. bàbá wa àgbà kan ní Ìlọrin bàbá wa àgbà ìmáàmù àgbà ní Kùntù wọn ò ládùúgbà méjì tí wọ́n máa ṣe fún mi ọ̀kan náà ni. ìjọ tí mo wá lọ bá wọn pé bàbá ẹ lè má tẹnu máa pé àníbi àtọ́lọ́wọ̀n ní tà sí wọ́n níbẹ̀ ni wọ́n lẹ́yìn tá àní rẹ̀ àtọ́lọ́wọ̀n bá ti tà sí lójú ayé ara rẹ̀ nìkan rí ọmọ àbàjẹ́ kò sì ní rí túnṣe. Allah. àríyá àtọ́lọ́wọ̀n ní tà sí. Àmín. kí wá sẹ́yìn nìkan sá àtẹ̀tọ́ba sáámi tí n bá gbọ́ níyì. Àmín ya Allah. Ya Allah. Allahumma àmín. ìjókòó àwọn afáàní ìjókòó yìí Bẹ́ẹ̀ni. tí òṣìṣẹ́ nìkan tá a gbọ́dọ̀ mọ́ kì í iṣẹ́ tó sì gbélé alọ́ lọ́pọ̀ yìí. Bàbá tó wá kíyànjú àwọn èèyàn máa wá sọ wọn ní kí la kí ni ń ṣe. Bẹ́ẹ̀ni. ilẹ̀ ní sì ń sú lọ yìí. Àbí kò mọ tí ó wí ni. ẹnẹ wa wá sí ẹnẹ wa aláwọ̀ ọdún ẹnẹ wa ń donation. Àwọn èèyàn sì jókòó tá a gbọ́dọ̀ mọ́ kì í. Ẹja fi ti bàbá lókè odò kí gbogbo jàmáà tó kù wọn ní bínú. rárá Bó o láwa ṣe. Ayakallah. bàbá lókè odò sẹ́ èmi làwọn Ok. àwọn lèmi. Ọdẹ fi bàbá lẹ́gàn kí gbogbo wọn. bàbá nílùú Ẹ̀gàn Ìyẹn fi gbogbo àwọn fáwọn ní bínú náà. Ọ̀dà, mo Nígbà gbọ́. àwọn ọjà. Abẹ́ ń bínú ara yín ni. Kò sí bínú. ọ̀dà báyìí láàsì. Bó o ní ká tún ṣe. àbá wa ní gbọdọ̀ fù Àbí sọ Allah. Àfisọ Allah. tí wọ́n ṣe kálí mọ́tòlè wàjísà Tí gbogbo ayé gbádùn wọn. Bẹ́ẹ̀ni. wọ́n sì pìtàn tẹ́lẹ̀ mi ọ̀gbọ́rí níyà yìí. Bẹ́ẹ̀ni. pé ààyè tí mo wà ń wọ́n já yọ ọmọ pa yìí baba ńlá wa náà ní gbọdọ̀ fù. Bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni àwọn ni wọ́n kọjá mufasiru àgbà ní Ìlọrin baba wa Shehu wa almarhum baba wa Bukhari Rahimahullahu àwọn ta'ala. làkọ́kọ́ káwọn àgbàlagbà tó mọ kọ́ra bàbá mi mọ́sá náà sí Bẹ́ẹ̀ni. àfa àgbà nílé onímọ̀sá
wọ́n ṣe mọ̀fásírù Ìlọrin Masha Allah. wọ́n dé àyè wọn. ó ní afáwa ní gbọdọ̀ fún ẹ̀sìn iṣẹ́ náà ẹ gbé wa lọ fádọ̀ Ọlọ́run bí bá rí báyìí kọjọ wá lójú àmọ́ ìtún jọ wá lójú náà gẹ́gẹ́ bí àṣà ayé àtọ̀rọ̀ yín tẹ̀ wílẹ̀ kan látẹ̀ ń kí bàbá lókè odò torí pé mélòó bẹ́ẹ̀ lọ́sẹ̀kù ń bò míì ọmọ inú ilé àwọn olóko rí mú nǹkan rí mọ́ lọ́wọ́lọ́wọ́ ni Kai. ẹ wá jogún ilé yín ọ̀parun ẹ̀yin náà ní parun láyéláyé Àmín. àmín. ó gbẹ̀yìn àfa wa tẹ wá jòkó látọ̀dọ̀ àfa wa bá mi tó jòkó tiwọn àfa wa tẹ̀ fi ṣe sàmọ́ ní gbogbo aláàfáà ń jòkó yìí tí wọ́n dá jòkó yìí ẹ̀nà bá pẹ́rẹ́ níjà alága jòkó bẹ́ẹ̀ni nù sí àmọ́ lọ́dẹ̀ aláàfáà bẹ́ẹ̀ni ẹ̀sára gbàgà rẹ̀ bẹ́ẹ̀ ń kọ́ dá jòkó bẹ́ẹ̀ni. alága gbogbo àfa alága gbogbo aláàfáà nù. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. oyè kẹ́ndé gbogbo aláàfáà alága wa ni mo fi tí mo fi kí gbogbo àwọn ẹni rè tí wọ́n kún jòkó ìbámu lọ́dọ̀ àfáà ní gbọdọ̀ fàfáà kan jòkó tí wọ́n wé láwà ni Masha Allah. bàmí kan náà tún jẹ́ wọ́n jòkó tí wọ́n fi láwà ní kọ́rùn. wọ́n fi láwà ní kọ́rùn Aki wọn. àfáà kan jòkó tí àwọn wọ́n òwe láwà ní rárá. bẹ́ẹ̀ ni àmọ́ wọ́n wọṣọ white wọ́n sì fọwọ́ lẹ́rán. wọ́n sì fọwọ́ lẹ́ran wọ́n tún káwọ́ kú Bẹ́ẹ̀. àbẹ́ kọ́ bẹ́ẹ̀ wọ́n ti káwọ́ kú lẹ́ran mo tún wá kí àfáà mi tí wọ́n jòkó tí wọ́n àwọ̀ tòmáàjì gbogbo ẹ̀ jọra wọn aṣọ bá fìlà mu aṣọ bá fìlà mu fìlà bá sọ mu. bẹ́ẹ̀ làfáà tó jòkó tí wọ́n bí Bẹ́ẹ̀. tiwọn náà ti ṣe rẹ́gínù ọkọ̀ pírẹ́tì ara wọn. àfáà tó tẹ̀lé wọn náà tí wọ́n náà ṣe rẹ́gí tí ó ṣe déédéé ara àfáà wọn. tó tẹ̀lé wọn náà tí wọ́n náà ṣe Tí wọ́n náà rẹ́gí ṣe rẹ́gí. Alhamdulillah. àbá tó tẹ̀lé wọn náà tí wọ́n náà ṣe rẹ́gí. ọwọ́ adọ́dọ̀ àfáà wa sọ́yìnbó lẹ́yà wọ́n ti ẹ̀ pọ̀ tí wọ́n nínú gbàǹbẹ̀ dáadáa wọ́n pọ̀. tínú gbà wọ́n sì kọ́pírẹ́tì bẹ́ẹ̀ni. àfáà wa èké ò lérè nù àtàfáà wa tí wọ́n bẹ̀ ń wájú wọn táwọn wa gbádá sí láì sí irùngbọ̀n tiwọn Allahu Akbar Alhamdulillah. àti bá mi tó jòkó tiwọn bẹ́ẹ̀ni. mo wá darí ẹ̀ wá sọ́wọ́ àwọn àfáà níyà yìí látọ̀dọ̀ àfáà wa yìí táwọn náà wọ tòmátì ó fi dọ́dọ̀ bá mi tiwọn náà jọra bá mi tó wáìtì olówó àwọn àfáà ni la ilaha illallah Muhammad bá Rasulullah. mẹ́ta bẹ́ẹ̀ ọba láṣẹ kò lè mẹ́ta Allahu Akbar. bá mẹ́ta ọlọ́run sàn yín lẹ́sẹ̀ dáadáa Àmín. gbogbo ẹ̀yin àfáà mi mo kí o gbogbo ẹni tó bá yẹ kẹ́ ń dákọ̀ tí wọ́n dákọ̀ ẹ̀dá kan wò kúnlẹ̀ mi torí ọlọ́run ojú di kọ́lé àkọ́. akramakumullah Akramakumul karim. tìrẹ nàkọ́ ọjọ́ lọ́lọ́ máa ń lọ ẹ̀dá kan torí ọlọ́run. ẹ dákun torí Ọlọ́run. alifa baba wa lókè odò ẹnjìníà afáwa Muhammad al-Awwal àbísọ Allah. o senior mi lọ́dọ̀ baba èmi ni senior rẹ lọ́dọ̀ baba àwọn náà ò jiyàn nígbà tí wọ́n wá gba alifa mami lọ́wọ́ ní kílè mẹ́wàá mú nílẹ̀ báyìí. kò sí wàhálà ẹbí fada fẹ́. ok kí ni bàmú waziri ẹnìkan mú kí ẹnìkan mú sálẹ̀ bálífà bá ń sàlífà ẹ̀yàn máa mú waziri kí ni bàmú waziri àbí Daba náà. èmi ni waziru baba ọ̀dà báwọn. waziru sì jẹ́ alifa lọ. bàìfà. alifa mo kí ọ kú oríire Alhamdulillah. látọjú ayé baba ni wọ́n ti ń fi alifa ṣe fáàrí Wow. láwọn tó tò lẹ́yìn àlééfà ó kí ọ kú oríire afáwa kéwúlérè afáwa mọ́rítàlá olónìí ọ̀fọ̀ní afáwa mustapha èèwà kárí gbogbo ẹnjìníà dà ẹnjìníà abdullah afáwa ìmáàmù olówó ni afáwa sheikh olóko àwọn àgbàlagbà sheikh abdulrahman imam gbogbo ntọ́lọ̀ ń bọ̀ bàbá pátápátá kò sí àyọ̀sọ̀nù bẹ́ẹ̀. alhamdulilah. wọ́n wá gbà fún aṣáájú wọn púpọ̀ aṣáájú wọn náà wá rọ̀ lẹ́gbẹ̀ẹ́ méjèèjì ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dàlẹ́yìn mọ̀bẹ́lọ́n àdúrà tí ń ṣe lérí gbogbo yín àti ntẹ́yìn náà tóbi mọ̀jẹ̀ bá bọ́ tara yín sunkún mọ́. Àmín. àmín. abiyamọ tó bá sámẹ yín náà ní tara ọmọ sunkún o. Àmín. àmín. Allahumma àmín. alájùwà ìgbà yìí lọ́lá ń dáhùn. olólùfẹ́ ọlọ́run lára mi Bẹ́ẹ̀ ni. mo kí yín púpọ̀ àtàwọn bàbá tí wọ́n jòkó tì yín lápò ọ̀tún bàbá tó jòkó tì yín lápá àlàáfíà àti bàbá mẹ́ta wọn náà jòkó tì wọ́n bàbá kí alájùwà olókọ mi alájùwà Usman à ń lọ lẹ́yìn oní ìtakùn ọ̀dọ̀ yín bàbá Bẹ́ẹ̀ni. bàbá yìí sì dá mọ́tò mi dúró lábàgì kọ̀mpilìtì lálá kan fún wa
nígbà tí wọ́n wà délé jọ́ kejì mo fẹ́ lọ wá sí kan mo bá wẹ̀ mo bá ní kí n kó sásọ yìí àti sáìsì tiẹ̀ ló fi ràn wọ́n rò pé mo lọ jí aṣọ nìkan ni lọ sílíìfù ó sì gbé yà yín Alhaji Usman sáìsì rẹ̀ lé èmi ga jù ọ lọ ọmọ tó padà kó aṣọ náà dàrí Mutaru ló kó aṣọ náà ọwọ́ ara complete mi ò ní jọyìn apá ò ní jọyìn ẹsẹ̀. kọ́ má bàa dàrò yẹn má gbé wá lódìdí a ní tẹ́lọ̀ tí ó ràn. ò ní mà padà síbú láíláí. Amina. ẹ dákun ẹ bá ń sámi fún torí Ọlọ́run. Amina. àfọwọ́ Buhaya Buhaya eri iṣẹ́ lóhun rẹ̀ há sí kò tó wájú sinmi náà yóò tó wá sí kíkà ọ̀lẹ̀ wọ́ omi tó tutù mọ́ ní ha níwọ̀. eri iṣẹ́ náà ni ó ti sí. Ọlọ́run níjọ́ máa padà síbú láíláí. Àmín. lisanu àwọn afa ni àwọn afa àní tara rẹ̀ sunkún láíláí. Allahumma amin. àbá wàlẹ̀ Mubarak asílẹ̀ la ilaha illallah Muhammad Rasulullah. òkè púpọ̀ Ọlọ́run kára kún àlùbáríkà. Àmín. ẹ kú àti ìbọn yìí àní fi ọ̀sà wá ti láíláí. àmín. alájà wa Mújìdá ó pè é lókì kan lẹ́ẹ̀kan àbákẹ́ àbí ó gbé pọ́ọ̀sì fáwọn afọ́ tó gbà ń kẹ́ ẹ̀. Ọlọ́run dákun ọpẹ́ kò tó de mo fẹ́ bá a jà tẹ́lẹ̀. ó wá ní àwọn ti mọ àdé àbá àwọn ti máa ṣe lẹ́kọ̀ọ́ ní. bẹ́ẹ̀ni. àwa ti dé yìí látàná ká má bàa pé alẹ́ tì àmọ́ pé àti kọ́ wa náà lẹ́kọ̀ọ́ díẹ̀ díẹ̀ nù. ká má gbẹ̀kọ́ òde yìí mo sùn yín látàná ẹ ògbà tí màá kì í dọ́wọ́ mi lónìí ẹ wá ní má gbẹ̀kọ́ mo ti gbẹ̀kọ́ ní ma kú olé jọ́tọ̀ yóò ní òde náà lèmi náà ma kú olé ẹrú kó sílò ní ma bà wá ká má disappoint yín jòkó wájà Mújìdá Ọlọ́run níjọ wálẹ̀. Allahumma amin. mo fi tiẹ̀ mo fi kí gba àwọn obìnrin rẹ tó wà ní jòkó yìí. Masha Allah. àwọn olóòní ọ̀fọ̀ nínú àwọn alásàlátù. ẹnẹ̀rọ ẹ̀ńtẹ́ kó wá ta lónìí ẹnẹ̀rọ sókè àwọn tó kó wá ta lónìí nù. àwọn ni. lábẹ́ àfàwà alájùwà àfàwà Murtala ẹ nífẹ̀ẹ́ lè ṣàṣe mọ́. Allahumma amin. àwọn ọmọ yóò sì ní àlùbáríkà. Àmín. láyé ni ẹ̀ níjàlẹ̀ yàn nẹ́bí. Àmín. láyé kí a máa níjàlẹ̀ yóò sí ọ̀rọ̀. Àmín. wala hawla wala quwwata illa billahil aliyyil azim. ẹ jòkó lẹ̀. wọ́n ní ẹ jókòó. àwọn ìyá tó wà níyìn náà mọ̀kẹ́yìn náà. akẹ́yìn náà. inú yín ó máa dùn. àmín. ayọ̀ yín ó sì kún. àmín. ẹ wà jèrè àwọn ọmọ yín. Àmín. la hawla wala quwwata. illa billahil aliyyil azim. gbogbo ẹ̀yin obìnrin náà mo kí o ẹ ní ṣòfò ọmọ láíláí. àmín. ẹ̀yin ọkùnrin ẹ ní wà wá torí Ọlọ́run. àmín. asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu. mo ti jẹ́ ọmọ kí wọ́n lọ ká sọ lọ. ó lé mi ò tí kí bàbá tó fún wa lásọ. kọ́dà mo ti jẹ́ ọmọ kí wọ́n lọ ká sọ lọ. mo wá bàbá wa lókè odò. mo fi sọ pé tí n ò bá kì í sẹ alọ́lọ́ fún rẹ̀ kì í. Allahu akbar. baba Allahu akbar. kabira. ẹ pèsè fún wa o. Allahumma amin. ẹ ní lọ báyìí. Àmín. ẹ sì ní tara ọmọ kankan sọkún. Àmín. Àmín. ẹ ti bẹ̀rẹ̀ sí wòran dùnú ẹ wò pẹ́. Àmín. ẹ jẹ ọmọ tí ó pọ̀. Àmín. ẹ jẹ tí ó pẹ́. Àmín. àti pípẹ́ ẹ ní jẹ tán. Àmín. la hawla wala quwwata. illa billahil aliyyil azim. ẹni bá kéwà aládàbí. Aladabi. abẹ́yàn kéwà marikasi. Marikasi. Si. abẹ́yàn kéwà abuhaji. Abu Haji. abẹ́yàn kéwà kúnlẹ̀kì. Akànlẹ̀kẹ̀. tí ó sì gbẹ wọ́n lẹ́sẹ̀ nígbà kan. Ha. bó soko lọ́wọ́ ayọ̀ sọ̀gbẹ́ dìgbòrò. òun ló ṣe wọ́n ní gbinigbini kágbìyàn sójú ọ̀nà Muhammadu ọlọ́run kágbìyàn. má sáré o. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. kágbìyàn sójú ọ̀nà Muhammadu èmi ni ó tẹ̀lé. ọlọ́run kágbìyàn lọ. onílù ẹ má gbé wa sáré. bẹ́ẹ̀ rẹ̀ jáwọ́ lè ṣe bẹ́ẹ̀ ran kó ní bágùn tàn já. jáwọ́lé kó lè dùn yàn fọmọ ní àjáwọ́lé wọn lọ́gọ́ mi ẹran. àwọn àfáà wa ò ní ra burú. ẹlẹ́àfà wa oníjìyà wa náà tí wọ́n kọ́ ká má má nira. ẹni bá sọ wípé tí kéwù ti jẹ́. ó jogun òpónú lára bàbá àbí lára màmá tó bí ẹ̀ sáyé. kéwù la ní ẹ̀
ẹ̀kẹ́ ilẹ̀ mú wa bú. a ní ẹ kàwé níwọ̀n ẹ sọ dìjà agbọ́ pẹ́ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́. kéwùlà ní ẹ̀kẹ́ ilẹ̀ mú wa bú. a ní ẹ kàwé níwọ̀n lọ́ba dìjà ẹgbẹ̀rún alákọ̀wé kò tó bàtà wa. olówó ń kówó jọ nítorí ọmọ ọlọ́lá ń kọ́lá jọ nítorí ọmọ ọlọ́rọ̀ kọ́rọ̀ jọ nítorí ọmọ. tálíkà sálẹ̀mí tí ó ní kankan èmi náà ń gbìyànjú kọ́mọ lè dọ́mọ. kàmálì ṣe rere nílé ayé. ádámà ṣe rere nílé ayé. àbúràjí ṣe rere nílé ayé. bàbá sọ̀rọ̀ ṣe rere nílé ayé. amúnigún ṣe rere nílé ayé. odòfù ṣe rere nílé ayé. lèmásà ṣe rere nílé ayé. sọlá ti ṣe rere nílé ayé. àgbáyé ṣe rere nílé ayé. àlọ́ tí ìlọ́tàn àbọ̀ tí mo gbogbo ẹ̀ lọ sí ọlára àwọn ọmọ. ẹni bá lówó tí ń fi ń tọrẹ a ó bẹ̀bẹ̀ owó ọ̀hún sì máa pọ̀ sí ahun tí ó bá lè ná bó bá lè tán tán. gbowó lọ́wọ́ ahun káró ọ̀nà ọmọ àlè ọ̀tọ́jú ìyá pẹ̀lú bàbá ọmọ àlè fẹ́ mú kọ́ onírà kúlí. ọlọ́run ló ṣe wọ́n ní nígbìnígbìní kágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ̀ lọ. gbogbo retí àfẹ́ owó lọ́jẹ̀ mọ́ torí ìwà ọmọ ànábì Ádámọ̀ ìwọ̀n bá béèrè owó tó ní kò sí ọwọ́ ló ní mọ̀ràn Mágànà bá ń sá. ọwọ́ ló ní mọ̀ràn. Mágànà bá ń sá. ọlọ́run déwé dún nítorí ẹnu ó dá bàtà nítorí àtẹ́lẹsẹ̀ ó dá múnà bí kíkì náà lérò jẹ. ó tó bá ń kúlù wà lórí nìkan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún ìyọ́nú ọlọ́run àánú ọlọ́run àforíjìn ọlọ́run fàyàbalẹ̀ ọlọ́run ní àfẹ́ ìfọkànbalẹ̀ kẹsàn-án nùnú ìmí ọlọ́run ó dúró ti wọn èyí ò ní bàjẹ́ ọlọ́run fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ yàn bá kiri tó bá dáa tẹ̀lé ó sì ní bàjẹ́ wájú wọn. àmín. bisimilahi rahman rahim kul huwa Allahu ahad Allahu samad lam yaldi walam yulad walam yakul lahu kufuwan ahad. àmín. ọlọ́run mọ́sàájà sọ dáadáa. àmín. ọlọ́run kò sí àgbẹ̀lẹ́gbẹ̀lẹ́. àmín. májà ṣubú ọlọ́run. àmín. ẹ̀san ló dé. àkọlé wá sí wa ní ìnírọ̀lẹ́ yìí ẹ̀san ló dé. Allah. babalókè odò bàbá ń da yín lóhùn ọgbọ́n nǹkan mi mọ́. ogun tí ń sẹ́yìn lójú yìí ee látara àwọn ọmọ tẹ́ bí látara ń tẹ́ bí yìí. tí wọ́n ń dérí àwọn ọmọ bẹ́ẹ̀ ni ẹ̀san ló dé. ẹ̀san lẹ́ ń gbà bàbá. ẹ̀san ni o. àyà kan náà Al-Qur'an ó ṣe é ṣe kí n má tu mo sì lè tu. kò sí wàhálà ẹ̀ sájà ké náà. Allah. a'udhu billahi minash shaitanir rajim. ẹ̀mí yóò gùn sí. bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم má wọlé má wọlé. بسم الله الرحمن الرحيم right. وبه نستعين رب زدني علما من أجل ذلك alright. كتبنا على بني إسرائيل afayi. أنه من قتل نفسا بغير نفس yes. أو فساد في الأرض Alright. فكأنما قتل الناس جميعا بني. ومن أحيا Alright. فكأنما أحيا الناس جميعا إبا. ولقد جاءتهم رسلنا بالبينات ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون. afayi. أكرمكم الكريم. baba ẹ̀san ló dé. ẹ̀san ló dé. àyà yìí ń gbàjọ́ sọ̀kalẹ̀ ń ṣàlàyé ń bọ̀rọ̀ kan bọ̀ wá. afayi. bàbá pípa tí kábílà tọpa ábílà. níjọ́hun àná. níjọ́ ní. àwọn ọmọ ànábì Ádámù tí wọ́n para wọn. ee tàbísírì sáré lérí ẹ̀ púpọ̀. ọ̀rọ̀ lọ lórí ẹ̀ gan. ọ̀hún ni fún di eléyìí hùn. من أجل ذلك torí ìdí èyí hùn. torí ìdí èyí. كتبنا على بني إسرائيل
àwa ṣe lófin lérí àwọn ọmọ Ísírẹ́lì. Anahu tọ́ man qatala nafsan bighayri nafsin. ẹni ó bá pààyàn tí ó sì tó ṣe kọ́ pa ẹni yóò di sáfù pípa. Aw fasadin fil ardi. àfàyí baba àbí ń ṣèbàjẹ́ orílẹ̀ ó ṣe kèfèrí ó mutí ó ṣe ṣìnà ó ṣe àwọn nǹkan míì tí ọ̀dà Ó ya lórí bùtùlù. subhanallah. walhamdulillah ẹyin ẹ̀rọ pé màá change àyè mi síbẹ̀. kò ní di ká ẹ change ààyè. Aw fasadin fil ardi. sọ́dà kẹ́hìn jòkó tí kò ìsákù lọ́dọ̀ yìí. kò ní di ká ẹ change ààyè obìnrin àfọ̀gùnfẹ́ ò lè má hàn wá sí. Ah. bẹ́ẹ̀ lómi ti jòkó wọn ògùn wọn fẹ́. all right bí ọ̀bá rẹ̀ yàn bá sọ̀rọ̀ yóò dá sọ. kí ló dé. èsè ìwọ nìkan ni. àfàyí. Annahu man qatala nafsan bighayri nafsin. all right. Aw fasadin fil ardi. Faka'annama qatala an-nasa jami'an. Wa man ahya'a faka'annama ahya an-nasa jami'an. All right. Wa laqad ja'atuhum rusuluna bil bayyinati. madala. ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون. àbá tó ga aránṣọ́lá wọn bá yín. Àmín. ní farabalẹ̀ jòkó yìí bá a ti ń gbádùn ara wa lọ yìí. ní farabalẹ̀ jòkó wá sí yìí. lẹ́rọ̀. ẹni bá pa èèyàn kan ẹ̀san tá a san ní pọ́pa gbogbo ayé rẹ̀. ẹni ó bá pa èèyàn kan. ẹ̀san pọ́pa gbogbo ayé rẹ̀. náà pọ́pa lásán. gbogbo èèyàn tó wà láyé. iná lásán òun nìkan. náà ni jìyà tó wà lọ́dọ̀ Ọlọ́run fẹ́ tọ̀. kò síbi tí náà ń bẹ. babalókè odò. wọ́n dáhùn. má bọ ọkùnrin yìí. فكأنما قتل الناس جميعا mo ti tú bẹ̀ hùn. ومن أحياها. bẹ́ẹ̀ bá wá gbẹ nìkan la tó bá yé tó bá yí ẹnìkan tó gbà á lẹ̀ lọ́wọ́ kú tí òjò kú baba tó sóore fóńtò ọ̀hún tí ò parẹ́ nu ayé. jẹ́ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti yè tó o sì wá dúpẹ́. ẹ̀yin gan ò lè dá wọn màmá ẹlòmíì gba àlùbáríkà ńlẹ̀ yóò sì gbé e lọ́dọ̀ níkọ̀ wá mọ́. ومن أحياها. mo sọ lọ́dọ̀ yín jò ní nínú àgbàlagbà tá a pè nǹkan kù láyé. ọ̀kan táwọn ni kí ìbẹ̀rù Ọlọ́run bẹ lára wọn ọ̀kan nìyí. ọ̀kan ni yín bàbá. كاي. kìí ṣe pé ọ̀sán wọn lọ́jọ́ èrí bíi tiyín mọ́. wọ́n kù láyé. àwọn míín fẹ́ dàgbà débi wọn ò lè rìn mọ́. àfàyí bàbá mọ̀hálà dínà wọ́n pẹ́ láyé. mọ̀hálà àfàyí bàbá kámọ́mí sọ kámọ́mí masáhíyà kọ́ni. كم من مشاخية. mélòó mélòó àwọn àgbàlagbà bíi tiyín báyìí. كم من مشاخية. mélòó mélòó àwọn àgbàlagbà bíi tiyín في báyìí. الدنيا رأيتهم. wọ́n bẹ bá ẹ mọ̀ kí wọ́n dàgbà lóòótọ́. mọ̀hálà dínà مخلدين. wọ́n pẹ́ láyé bíi tiyín. مخلدين. wọ́n kéwú bíi tiyín. مخلدين. wọ́n bá àgbàlagbà ṣe bíi tiyín. مخلدين. wọ́n láṣìírí bíi tiyín. مخلدين. wọ́n lásọ̀ọ̀sẹ̀ bíi tiyín. مخلدين. Ọlọ́run kó jẹ̀mọ́ tiwọn bíi tiyín. مخلدين. àmọ́ وما ينجو من الخطب. wọ́n bọ́ mi kí bàbá yìí ẹ̀yin wọ́n lọ. ọlọ́run nù. مخلدين. Wọ́n ṣe kí وما ينجو من الخطب. bàbá ẹ bá tìyẹn jẹ ẹgbẹ̀rún lérí èèyàn. ẹnìkan sunkún wádọ̀ yín kó sun ẹ̀jẹ̀ kú. bí bàbá mi bá lòdì àdúrà wọn fàdúrà bẹ̀rẹ̀ èpè wọn ètúká. ogbon tẹ gba lára ọmọ yẹn ẹ̀san lóde. ẹ̀san ló dé o. ọmọ ọlọ́mọ ti gún yẹn ẹ̀gún padà. ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ sí yẹn ìfèsì padà. wọ́n ti tẹ̀yìn báṣubàṣu rí ẹ̀ fèsì. wọ́n wo ibi ò ti dá ẹ̀ wò wọ́n padà. wọ́n ti yàn yín jẹ́rí ẹ̀ wo bẹ̀ mọ́. wọ́n sọ̀rọ̀ sí yẹn ìfèsì. bàbá wọ́n ti já nǹkan yín gbà lórí ẹ̀ kọ́dà ẹ̀ fèsì ọ̀rẹ́ sẹ́nìkan. Allahu akubaru. ẹ̀ tí wọ́n fẹ́ jọ rẹ̀ sọ Ọlọ́run pẹ̀lú. ẹ sá wa ń bẹ lọ́n fún. كم من مشاخية. bẹ́ẹ̀ni في الدنيا رأيتهم. bàbá ẹ̀san lóde o. مخلدين. وما ينجو من الخطب. Eba. مخلدين. وما ينجو من الخطب. ayé kuranti wọn ké bọ̀ ọwọ́ ní ẹni bá dá yẹn kan la. أو فساد في mo الأرض. ti kọjá gbogbo. فكأنما قتل الناس جميعا. mo ti kọjá bẹ́ẹ̀. ومن ẹni أحياها. bá gbẹ̀mí kan la tó bá láyé nìkan. فكأنما أحيا الناس wọ́n جميعا. wà fún lásán àfa wọ́n fún lẹ́sàn pé gbogbo ayé lè gbàlà. bàbá ẹ ti rí nǹkan kan nú ẹ. ẹ rí nǹkan kan nú ẹ̀san o. ẹ̀san ń bọ̀ ni ẹ̀san ló dé ìṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. ẹ̀san ló dé ọmọlọmọ kọjá la mọ yín la ó sì kọjá láàfíà. ọkọjá nírọ̀rùn. wọn ò fara kásá rárá. wọn ẹnìkan ò fara kásá tọ́lẹ̀ yàn ẹ kó kásá sára ẹ lẹ́gùn lára. ẹ lẹ́gùn la gbèlè téèyàn fara gún. wọn ò fara kásá lára yín wọn fara kó oríire lára yín àtàlẹ́ barika ni. فكأنما
وحيا الناس جميعا má bọ̀. ولقد جاءتهم رسلنا بالبينات má bọ̀. ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون. bàbá torí owó kọ́ ẹ má kọ́ ọ́ bá kò bàbá ẹ má kọ́ ọ́ bá kò torí owó kọ́ ẹ má kọ́ ọ́ bá kò ẹ dákun torí owó kọ́. ẹ má ti dáyún lẹ̀ báyìí. bàbá owó ọ̀rá kéèyàn sọ̀rọ̀ de. owó ọ̀rá abẹ́yàn bá dá bá ti sọ náà ni ẹbẹ́ ni kọ́ máa pè wá ń jọ́ mi ìmọ̀ ni. bàbá torí owó kọ́. ní tẹ́ ẹ ṣe là ń sọ n tẹ́ ẹ yìí. ṣe ni. kéé pa ara fún yín náà. àkọ́kọ́ nu n tẹ́ ẹ ṣe nu. bó ṣe rí gangan nu. ẹlẹ́kẹ̀jì. náà. mo lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ kí mo rí yín tán bàbá. Yes. ẹ fọwọ́ ra ọmọ tí yín lérí. ẹ tọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn ti tọ́ mọ. ẹ̀tọ́ bẹ́yàn ti tọ́ ẹ̀yin náà wá sinmi lónìí. afa wà lónìí àsùdánì wọ́n ń pè. bẹ́ẹ̀ni. ọlọ kéwòn ní sùdánù ni. ẹ tọ́ débẹ̀ ni. alhamdulilah. ó sì ẹ tọ́ débẹ̀ ni. ó yé gangan. Qala hakimun. pòfẹ́sọ̀ wa dá sọ̀rọ̀ bàbá bó ló wí. gbogbo ẹni tí wọ́n ṣàdúrà pọ́lọ̀ níjọ́ ọmọ tèmi náà dáa káyé àwọn ọmọ mi ọ̀dà látòjú ẹ̀mí mi báyìí ó ti ṣe ti bàbá yìí. yóò lè tọ́mọ bí bàbá yìí ti tọ́mọ. níbo ẹni ó yẹ pé tiẹ̀ nìkan lọ́mọ. bàbá tí yín láfi bá gbogbo ẹbí ọmọ sọ̀rọ̀ lónìí. ọ̀dà bẹ́ẹ̀. kẹsàn-án rí lè bá àdéfò náà. tẹ́kì ìwé kálukú tí ó mú lọ lẹ́nu. Qala hakimun. kí ni pòfẹ́sọ̀ wí. ọ̀kan náà pòfẹ́sọ̀. kí ló sọ. ó ní kún libunika mu'alliman. kún libunika mu'alliman akramakumullah. jẹ́ olùkọ́ fáwọn ọmọ rẹ. fáwọn ọmọ rẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ gan kó yanjú. bàbá bàbá ń dáhùn. ẹ ká àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ ẹ kọ́ wọn tìjú. ẹ kọ́ wọn tẹríba. ẹ kọ́ wọn tẹríba. ẹ kọ́ wọn lẹ́sìn. ẹ kọ́ wọn bá àti sọ̀rọ̀. ẹ kọ́ wọn bẹ̀rù Ọlọ́run. ẹ kọ́ wọn nírìn àwọn ẹni Ọlọ́run. ẹ kọ́ wọn bá àti bá ẹ yẹn tún ṣe. kọ́ wọn níwà. ẹ kọ́ wọn bá àti tẹbí. Káyì. ẹ kọ́ bá àti ṣe láìta bá àti ṣe ní gbogbo ẹ̀ lẹ́kọ́ wọn. Subhanallah. kún libunika mu'alliman. ẹ kọ́ wọn. jẹ́ olùkọ́ fáwọn ọmọ rẹ. wọ́n hùwà ti fòlò nígbà tí ń bẹ lọ́mọdé. nígbà tí ń bẹ lọ́mọ òpó ń lò. kàkà nàbì. bàbá. wasidiqan hina yakburu. wasidiqan hina yakburu. wọ́n á mú wọn lọ́rẹ̀ẹ́. wọ́n bá dàgbà tán. nígbà tí wọ́n bá ti ń dàgbà. máa bá wọn ọmọ rẹ ṣọ̀rẹ́. àfàwà ìmáàmù yìí délẹ̀ kan nígbà tó fẹ́ kí bàbá yẹn tó bà lọ́wọ́ ni. bẹ́ẹ̀ni. ọmọ tẹ́ bí. ọmọ tẹ́ bí báyìí náà ti ṣe kọ́ ni. bẹ́ẹ̀ gbogbo àyílẹ̀ bá lọ́wọ́. àfàwà kíni. ọmọ tẹ́ bí. ẹ ẹ tó bà lọ́wọ́ ni kẹ́kẹ́. n ti ń jẹ́ pé mo mọ ọmọ mi lọ́rẹ̀ẹ́ nù. ẹ̀yin náà rẹ níjó ìbáwá yín jọ gbá bọ́ọ̀lù. aláwo de bàbá tí ọ̀rọ̀ ju fáwọn ọmọ. náà ni ọjọ́ dáa fóun náà. àfàwà èyí àgbà ń tara lẹ lómi ti ń sẹ̀mí. aláwo de bàbá. ọ̀kànnú àgbàlagbà. bàbá tí ì bọ́ ọmọ sí i. ọba àwọn alágbólé àní kò ní jẹ yín ni. àfàwà yìí bàbá. bàbá tí ì báyàwó rẹ̀ gbọ́ mọ́. ọ̀kànnú àgbàlagbà ni. La ilaha illallah. gbogbo sẹ́ni yóò ṣe tán lóde oní ọ̀sàdúrà bẹ̀rẹ̀ yóò ṣe wútúbà yóò tún ṣe rábà ní yóò tún gbowó ọpẹ́ ẹ̀ ní pẹ́ kú. ẹ lọnu. àfàwà yìí. bàbá. Ayakallah. Qala hakimu haidan. naam kí ló tún wí jàre. ọ̀jọ̀gbọ́n ayọ̀ ti dákẹ́ mẹ́. kí ló tún sọ. idha kunta tuhibbu ibnak. ọba láìkì ọmọ yẹn. bọ́ọ̀ gbọ́ lóòótọ́ lọ́ba fẹ́ràn ọmọ tó bí. bọ́ọ̀ bá máa tàn wá. bọ́ọ̀ bá fẹ́ràn ọmọ rẹ tó bí. tó bínú. fàjìlídìí Má ọmọ nà rẹ wọ́n. bá sáyidá lù. lu wọn kan lera pàǹkà. tí wọ́n lù. bàbá bọ́ ọmọ wí. Yes. kí ló ń bá ká. ṣe dọ́rùbù fún wa. lu bí wọn bàbá ti rọ̀ fáwọn ọmọ tó àwọn ọmọ tó máa pààyà pàlọ́ ọmọ jẹ́ sí alájì. ọlọ́run má jẹ́ ń ṣe alájì ni ọlọ́run wo. dìsí power bó ti tó yìí dìsí kọ̀kọ́ jẹ́ ẹgbẹ́ lọ́dọ̀ bàbá. no bó ti dànù Alibaduba. èèyàn gbọ́dọ̀ kọjá àbáwí lọ́dọ̀ àwọn òbí ẹ̀. lọ́dọ̀ àwọn tó bí. Bẹ́ẹ̀ni. ó sì á kọjá àbáwí ta ni ẹ. ọyọ ọmọ kọ́ mẹ́nu. idha kunta tuhibbu ibnak. tó o bá láìkì ọmọ ẹ tó o bá lóòótọ́. fẹ́ràn ọmọ tó bí. Ẹ́. fàjìlídìí má ná. má bá wí. yanu táyà. fa in lam takun tuhibbuhu. bọ́ọ̀ bá wá láìkì ẹ̀. tó bá wá bùkátà tó Bọ́ọ̀ fẹ́ràn ọmọ tó bí. rẹ, àbá yìí bàbá. famunahu níbi sakakira. ọba ti gbá ìmáàmù létí mu lọ top price. àbá yìí Bàbá. láàyè ìjọ tó bá ti ṣàìdá rasu tìlẹ̀ lọ́wọ́ àbálẹ̀ wa lásù tìlẹ̀ lọ́wọ́ kọ́ máa mu. famunahu sakakira. gbé lọ top price pé n tó ṣe lónìí da ọfọ ìmáàmù létí. lọ sí shopping fún. Ayakallah. ọmọ rẹ wá rí ọfín ẹ kọ wá àfà ọ̀rọ̀ kéèyàn ọ̀rọ̀ fọmọ kọ sẹsẹ mẹ. kọ̀sá burú ń bẹ̀. àmọ́ kọ́ ọmọ rí ọfẹ́ ṣàìdá kékeré ti dádì ò lé náà. ti ti dádì dádì bá ò lé. wò. dádì bá wò. fadiribu walidaka. ìjọ tẹ̀yìn bàbá ti pàtàkì birthday fáwọn ọmọ láti mọ̀ kọ́kọ́rọ́ pọ́ìntì bá yé ọmọ jẹ́. lọ́nà wo tún lè yún báyìí. àyè báwọn àfáà náà ń ṣe ń tẹ́ wí yìí. àkà nàbì bàbá. gbogbo àfà ti ṣe birthday pátá ẹ. àti wàlíì ti ń ṣe ẹ. àti sẹ́nitọ̀ ti ń ṣe ẹ. àti ìmáàmù ti ń ṣe ẹ. àtàfà àgbà ti ń ṣe ẹ. àfà yìí bàbá. gbogbo ọ̀nà tẹ́gbà jìyà lẹ́yìn ládìkì àmọ́ lọ́wọ́ sí rọrùn. àmín. sọ ní bàbí ó tún jìyà ni. bẹ́ẹ̀ni. ọlọ́mọ mẹ́jẹ yẹn ṣàgbákò àbírú kí á ní nísìn.
àti wákà yìí náà. fadiribu walidaka. bẹ́ẹ̀ni. wadilulihu ala rashadi. all right. wala takul huwa tifulun gairu muhtalimi. Babde o. waruba shaki. bẹ́ẹ̀ni. birasi jarra manfaata. ha. wakis ala nafu shaki rasi fil qalami. fadiribu walidaka. fadiribu walidaka. ẹ bọ́ ma wí. èyàn máa lu mọ́ ni. fadiribu walidaka. ọmọ rẹ àfa yìí. baba. ọmọ rẹ ò kírun. ọwọ́ ṣe wọ́lọ́ ọmọ fún rẹ. ọba bẹ́ẹ̀. ọba wí. ẹ̀jọ̀ ọba ni. fadiribu walidaka. ọmọ rẹ ò ní tẹríba wọn kò ọ ṣeré. ó ṣẹlẹ̀ ni wọ́n ti fẹjọ́ ọmọ sun bàbá mi kọ́ wọ́n fi sá. àfa yìí. ọ̀rọ̀ tí ó da ni ó sọ jáde. ọ ṣeré. fadiribu walidaka. àfa tó ga. wadilulihu ala rashadi. ẹ wá rí bàbá tí ń banújẹ́. ẹ wá pè ya kalẹ̀ kékeré sọ àti dádì Bísọ́lá. ẹ̀mẹ̀ wá ní ọmọ mi ṣẹlẹ̀. àní dádì Bísọ́lá. ó máa pàdé pẹ̀lú Ọlọ́run. kí ló ṣe fún ẹ. last week okay. on the 25 okay. ni birthday Bísọ́lá. ni déètì ẹ. dádì dẹ́ mọ̀ wọ́n dẹ́ ignore rẹ̀. wow wọn olúwa. inú ọmọ yẹn ó dùn láti jẹ tansi. ó ń sáré ni. inú rẹ̀ ń bàjẹ́. ọmọ yẹn ń sáré ni nígbà tí orí bá gbèsè. bàbá wa ń pè èmi náà kọ tí láti àtà ṣe mọ jẹ gbèsè ni. màá tún wá gbọ́dọ̀ jẹ gbèsè. ẹ ẹ dọ̀bù kọ́ ọdún ni ẹ máa jẹ gbèsè Ọlọ́run bá yín sàn náà. eré ẹ̀ mọ́ta mọ́tò mi sí. lérí birthday. lérí birthday birthday tẹ́tùn torí ẹ̀ jìyà láti kìyà. wọ́n sì lọ mọ́ ṣe wòlíì mọ́ oníkèéyá. oníkèéyá ọkọ̀ọ̀kọ̀ lérí wọn nílé tí eré àwọn fariwo. kò lè ṣe nǹkan rẹ̀ nù. ẹni eré rẹ̀ ọba ti fariwo wò sí ní pariwo ẹkú eríire ńlẹ̀ wọn. fadiribu walidaka. àfa yìí. wadilulihu ala rashadi. birthday iná wọ́n pàtàkì ẹ̀jọ́jọ́ kú lọ. birthday wọ́n pàtàkì ẹ̀jọ́jọ́ àfa kú yìí bàbá. Ọlọ́run fún ànábì ní nǹkan méjì tí ó fà wá. kí ló fún ànábì tí ó fà wá. ó fà wá ní nǹkan ẹyọ kan sí méjì kò fún ànábì náà. bí ẹ bá ṣe pẹ́lẹ̀ tó sú àbánara tán jù báyìí lọ. oníkàdí kó dé lérí ọwọ́ ẹ̀ eré ànábì dúró lérí ọwọ́ tiẹ̀ àwọn àlùmọ̀ rẹ̀ kẹjú lérí ọwọ́ tiwọn. ẹ dákọ̀ ní ọwọ́ wo lájọ wà. ayakallah. àfa yìí bàbá ànábì fẹ́ yàwó mẹ́rin ọba fẹ́ mẹ́wàá ọba àfọgọ́rùn ìwọ nìkan la fún míndún ni lè mọ̀ mí ní. ànábì nìkan ni o. ẹlòmíì inú mi yóò tún gbọdọ̀ dẹ́wò ẹlòmíì àgbọ̀dọ̀ dẹ́wò. gbogbo àfa àtìyàwó ẹ̀ bá kọjá mẹ́rin ó rò kwérì lálẹ́ kìyàmá. kò sí wàhálà. ntọ́ba àfihàn rẹ̀ wé sọ́dọ̀ ànábì ẹ̀ máa yẹjú ẹ̀ wájú o lè rí tẹ́ ẹ gbé máa fẹ́ lọ. gbogbo àfa ni wòlíì lágbájá ọlọ́ọ̀ni ìyàwó bá kiri wọn fẹ́rẹ̀ wà ànábì who are you sá ànábì tani ẹ ẹ̀ńtọ́lọ̀ sọ pé má taqaddama min zambika wa má ta'akhkhara mo fẹ́rí gbogbo ohun tó ti ṣe rí jìyàn àti tó kù tó tún ṣe. Ọlọ́run parí gbogbo ẹ̀ fún ànábì ni. sọ ibẹ̀ fẹ́mi ni àbọ̀ ibẹ̀ fún ọ ẹ bá ànábì lórí fún. níbo bí wọ́n bá dán wọ́n jẹ gidigidi ya. bí gbọ́ sẹ́sọ yà ni. nàbà wánu inú tó fà ànábì tí ò fún wa ẹlẹ́kẹ́jì ó fà ànábì lọ́jọ́ bí àbá kò fún lọ́jọ́ kú. gbogbo yín pátá ọjọ́ bí ànábì lẹ́ẹ̀mọ́ rántí ẹ̀ ní rántí ọjọ́ kú ànábì. a ṣe mọ̀lúdì fàdíjọ́ asámú ni. n ta fún un. ọ̀sẹ̀ ni wọ́n rántí ọjọ́ kú ẹ̀. subhanallah subhanallah. méjèèjì tó fà ànábì nu èwo lọ́wọ́ fà wá. ayakallah. àfa yìí baba ọjọ́ kú ló fà wá. yé àwọn alájí wa kò láyé a fẹ́ ṣàdúrà wọn wọn pọ́dún báyìí ká tún ṣàdúrà ìyá wa kò láyé a fẹ́ ṣàdúrà wọn àrántí wọn. a mọ̀ rántí wọn. àfa yìí bàbá làwọn mọ̀jẹ̀mú tọrọ mọ̀ ó tún làwọn mọ̀jẹ̀mú tọrọ mọ̀ bẹ́ẹ̀ bá tún rántí òkú náà. ó fẹ́ ṣe rántí àwọn tó bí ọ ọ̀gbọ̀rọ̀ tẹ káàdì. àwọn àná sì lè rédíò ní sí o. bọ́ba tẹ káàdì yọ dẹ́sẹ̀. ẹ̀kejì ọ̀gbọ̀rọ̀ má sọ. bọ́n wọn ṣe àdó ọmọ olókùn mọ́. kàkà nẹ́bí ọ̀gbọ̀dọ̀ má sọ. bọ́ gbogbo bíi tẹ̀ tí ń lọ tán sẹ̀rẹ̀ tí ò kú ọpọdún mẹ́wàá ọpọdún ọgún tẹ̀ má sọ ọlọ́run ọmọ ọmọ dẹ́ mi padà sára òkú ni. dáwọn ní kankan mọ̀lẹ́kà lọ́yà ẹ tẹ̀lé lọ́lẹ̀ wo bẹ́ẹ̀ ti ń ṣe. òkú ọmọ àṣẹ pé yóò máa fọ yabi ń ta wọn náà tún má sọ ẹ wọ́n yọ̀ mí kọ́ yìí kò ní dáa fún ọ. ẹni ọ̀dà náà ń bẹ òkú ni kò ní dáa fún. èpè òkú òsì dáa la. àwọn tó ṣe olórin tó kọ níbẹ̀ àbí òkú ni kò ní dáa fún. ẹni ọ̀nàwó ń bẹ òkú ni kò ní dáa fún. adébí ọ̀dà. salama wọ́n tún jó. kí wọ́n tó má sọ fún ìyàwó lọ́nà ìyá yín ọmọ pẹ́ òkú iná làgbákò wọn. kàkà nẹ́bí. baba ọjọ́ kú kàmáná tiẹ̀ ẹni tí ẹ bá ṣe inú Al-Qur'ani gẹ̀fẹ́rí ọlọ́run pé ya ayyuhal ladina amanu. la tatawallaw qawman ghadiba Allahu alayhim. all right. qad ya'isu minal akhirah. kama ya'isa al-kuffaru min ashabil
yín dára yín. èyí tó fún wa nù pẹ̀lú àwọn májèmú tó wà lára ẹ̀ bẹ́ẹ̀ni àìsè pati lẹ́ni pọ̀ ọ̀rẹ́ ti àwọn òkú ọ̀run lórí pọ̀ sókù bá rẹ̀ ọ̀kẹ́dùn ni ọ̀gbọ̀n ẹ̀jẹ̀ gbèsè ṣe bọ́ ọba ti mọ náà ni ó ṣe. ni o ṣe kíni àmọ́ ìta sẹ́wọ́n alájà ń dùn takọ́lá àti ìrówó ẹ̀sán ó tún ṣàgbákò ọ̀rọ̀ alájì rán sẹ́lá kí a mọ̀ ní. èyí tó sì karùn-ún náà májèmú tó wà mẹ́ àìsè òkú kápẹ́ àwọn ẹran tí òkú ká ìpawó. salamu aleykum. aleykum salaam. sèwà Ibrahim Náà. wọ́n lè ń sọdọ̀ fún alájà lónìí Bẹ́ẹ̀ni. báwa náà ti ń gbọ́ ni ẹ bá gba 20,000. o sì kó fáwọn afa. sàrà ni ẹ kò fáwọn afa. àwọn eléyìí kọ́ o. alájì wọ́n lè ń sọdọ̀ fún baba lónìí Bẹ́ẹ̀ni. wọ́n ní kọ́dún mẹ́tàlá Allahu Akbar ẹ gba 1 million. o sì kó fáwọn afa. ẹ lẹ́gùn fún mọ́sálásí wàláì kò ní já àwọn afa ọgbọ́. yí yàrá ni. 1 million. owó kan bí owó ètùtù àjẹ́ ní o kò síwájú àwọn afa. Allahu Akbar. bàbá imam Nah. ní orúkọ mi àti àwọn àbúrò mi. Okay. 25,000 kọ́lọ́ bá kí àwọn alájì. ó ti gba 1 million sílé. mílíọ̀nù ti wọlé. aláti ti ń dún gbọ́n. gbọ̀ngbọ̀n. ọmọ lè fọ. bẹ́ẹ̀ bá wá ṣe birthday bẹ́ẹ̀ bá ṣe birthday ọ̀nà tẹ́lẹ̀ gbà tó ṣe tí ó gbà rọrùn tí ò ní gbọ́dọ̀ di gbèsè. ní birthday. ní birthday Ẹja pé sọ. ẹ fẹ́ jalè ànábì ee àwọn ká ní ànábì lónìí bẹ́ẹ̀ni. àmọ́ ẹ fẹ́ jalè ẹ̀ wọ́n náà fẹ́ ti birthday tí ìyá rẹ̀ bá ń bẹ láyé ó ti sáfù ẹ̀ Allah. ọ̀ wá ní sọ̀sọ́ bẹ́ẹ̀ni. ọ̀ wá sọ̀sọ́ fún màmá tó bí ọ Allahu ìyá ni ó akbar. sọ̀sọ́ fún. wọ́n ló bíra níjọ́ náà ni má bí ọ. sẹ́bẹ̀ nìkan ló bí ọ ọmọrú wàhálà tí ìyá rẹ fèsì kó tó wáyé ni. yes. wá gbé ìyá rẹ̀ kalẹ̀ gbogbo ẹjọ́ wa bọ̀ Kì í sọjọ́ bí lónìí. wọn náwó sí ìyá rẹ. ìyá rẹ̀ ní ọ̀wá sọ̀sọ́ Bẹ́ẹ̀ni. wọ́n gbọ́dọ̀ sọ̀sọ́ wọ́n bu ìyá rẹ kí ni mọ́tò. sọ̀sọ́ lára rẹ̀ wọ́n ló bíra rẹ̀ èmi ọmọ ìyá rẹ̀ lọ́mọ tójú òun rí níjọ́ tí ń kúnlẹ̀ bí ìwọ ọ ló ṣe. La ilaha lẹ́yìn ara wọ́n rẹ. lọ́mọ orú àgbákò tó ń fojú rí kó tó dọ́ ọmọ. ìyá mi dálí kí ọmọ tán lérí pé yóò bí ọmọ mi wọ́n dá padà ní. la ilaha àwọn ní gbogbo gift tẹ́ bá bùn mi ìyá mi ní ẹ fún wow wow. ìyá mi bímọ tán oṣù kan kẹ́tí gẹ́tì làákàyè rẹ̀. gbogbo owó tó gbà ìyá wọn máa kó fún kai. gbogbo nǹkan gift tó bá fún ọ ìyá rẹ̀ wọ́n fún rẹ ni. bí wọn náà bá gba tiẹ̀ níjọ́ tó ọmọ rẹ̀ náà bá fẹ́ ṣe tiẹ̀ kókò wọn náà ta. Allah. bọ́ bá hùwà bẹ́ẹ̀ tọ́ tọmọ nílànà bẹ́ẹ̀. akramakumul karim. àmọ́ kẹ́ wọ́n sọ bá bìrì tọmọ di ẹ wàhálà wá sọ di wàhálà Ẹ wá sọ mọ́ra di yín gbèsè. lọ́rùn. àwọn máa mi sẹ́lẹ̀ mẹ́ wá Ọ, wá ní tọ́lọ́kọ̀ fọ́ sẹ́lẹ̀ àwọn ń rú. àfa yìí baba fadiribu walidaka. ẹ bá ọmọ wí. wadilulu ala rashadi. lẹ́yìn bàbá bá wí tán ẹ wá fẹsẹ̀ wọn lé ojú ọ̀nà tọ́tọ́ bí bàbá lókè ló ti ṣe nù. adé kẹlẹ́ kéwìlẹ̀ lọ́jọ́ kúlẹ̀ bàbá bá bá wọn wí tán wọn n tán torí ẹ̀ bá wọn wá pè kalẹ̀ báyìí wa ọ pé n tó ṣe yìí ọ̀dà náà lọ́jọ́ ń bọ̀ wí lọ́jọ́ ń bọ̀. má ṣe bẹ́ẹ̀. bàbá àdìjọ́ mi bó ti máa ṣe rí wadilulu ala rashadi. wọn bá nàmọ tán wọn nílé dànù wọ́n tọ́ sọ́nà ni. wọn wà tọ́ sọ́nà. Allahu akbar. wala takul huwa tifulun. ìbámadé ni ìbámadé ni báyìí báyìí. gairu muhtalimi. kó àfa yìí ìbámadé ni kò tí ì tọ́ bá wí má bá wí. waruba shaki. nígbà àdé ọlọ́wọ́ ọkùnrin yìí. akramakumul karim. ìdá kúntà tó hí bẹ́bùnàk. bàbá láìkí ọmọ rẹ tọ́ pé lóòótọ́ lọ bá bùkátà ọmọ tó bí. ọmọ rẹ dáadáa. àfa yìí Bàbá. fàdílídéwù. má ná. mana sọjẹ ìyá yá Bàbá ọmọ wí. lùkà tó Tọ́ra ara bá rẹ rẹ̀. ọ̀ya. wà ìlàmúta kún tó hí bò. bọ́ọ̀ bá wa láìkí ẹ̀. àfa yìí Bàbá. fàmùnà awùsà kàkíà. ìjọba ti sàbúrú rà léwà fún Rà léwà kọ́mọ jẹ. sùtì o. pọfẹsọ ti dàkẹ́ mbẹ. kí ló tún wí. bàbá gbogbo nǹkan ẹ̀sìn jọ́nà ni. ẹ̀san rẹ̀ Tọ́wọ́- lẹ́gbàá yìí tẹ̀sán wa bàbá. dé lónìí. ẹ̀ sì ti gbà tán. Ẹ ṣe ọlọ́wọ́ bẹ̀rẹ̀. yọ̀ǹda Àwọn kẹ́mi yóò kù tẹ̀sí. sí. àmín. ẹ fi àdìkọmọ tí ń lérí. Ọ̀hún. ẹ ń tọ́ wọn sọ́nà ẹ sì ń bá wọn wí. ẹ sì ń bá wọn wí. tí ẹ bá ṣe bẹ́ẹ̀ bàbá tí ẹ bá yẹ pẹ́ jẹ́rù bàbá bẹ́ẹ̀ Ẹ. èkó yìí ṣòro tọmọ. ó sọ èkó èkó gẹ fún ẹ ya wèrè kátápá àti mẹnu ẹ. bí ẹ bá ṣe pọ́lọ́ ti ń gba àwẹ̀ àwọn àfáà lẹ́kọ̀ọ́ yìí. àfa yìí Olójú èkó àbá- gẹ fún rẹ ọ ya Ó ya wèrè wèrè. kátápá àti mẹnu ẹ. kátó ọgbọ́n àwọn ti ń gbé bẹ́ẹ̀ olójú àwọn náà tó máa dásà alájì wèrè ló lè gbé kó. wèrè ló ń gbé ko. olójú àbá àti ọ̀làwẹ̀ bí ẹ bá ṣàánú ọlọ́run. lẹ́kọ̀ọ́ yìí káfọ́ òpó òun gbàwẹ̀ níbi obìnrin ti ń kí ọ tó sí bùtù lẹ̀ ẹ ra màálì. àfọ̀ dá tọ́mì ní pé sá máa lọ mo ti rí ọ mo ti rí ọ mo ti rí ọ máa lọ máa lọ máa lọ. wakala akimu haidan pòfẹ́sọ̀ tún sọ̀rọ̀ kí ló wí jàre ká máa lọ man lé. adaba waladahu ẹni ọba tọ́mọ rẹ̀ dáadáa. man adaba waladahu Waladahu. ẹni ọba tọ́mọ rẹ̀ dáadáa. man adaba waladahu sagiran ó kàn án. ẹni bá kọ́ mẹ́ lẹ́kọ̀ọ́ tọ́ba jọmọ rẹ̀ ọ lẹ́kọ̀ọ́ láti kékeré láti kékeré láti pín ní sí. ẹ̀wọ̀n táwọn ọmọ máa ń kà ní ilẹ̀ kan ẹ̀wọ̀n tí wọ́n ẹ̀wọ̀n ọmọ yẹn ti ṣáàbù gan. ọmọ tó kà kí ilẹ̀ kan ọmọ àlífà níbà àlọ́ àbájọ kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. bí ó ti gbọdọ̀ rí nù. ọmọ àlífà níbà ọ̀hún bó ti ọ̀dà àbáwọn ẹ ṣeun. gẹ́sìkíá ni. ẹ̀wọ̀n bá ti ń kà láì mú kẹ̀kẹ́ láì dání mú gangan lọ́wọ́ wọ́n bẹ̀rẹ̀ nù ẹ̀ kákùrún lé yín nù. wọ́n bẹ̀rẹ̀ nù obìnrin tó nù o obìnrin nù ẹ̀ tí pa àwọn ọkùnrin ni. àfa yìí bàbá ẹni bá kọ́ mẹ́ lẹ́kọ̀ọ́ láti kékeré láti kékeré
surra bi kabira. Allah. àbáyé Baba. bọ́ba dàgbà tán yóò dùnnú lára àwọn ọmọ náà ni. Allahu akbar. yóò dùnnú lára lára àwọn àwọn ọmọ ọmọ náà. náà. alhamdulilah. baba alhamdulilah. èyí tẹ́ ń gbà lónìí ní sẹ́ńjì ẹ̀ ti gbà kankan. ẹ ti gba nǹkan kan o. ó sì dá mi lójú pé èyí tẹ́ kẹ́ gbà lójú gbogbo ayé nìyí. Tinú kálukú ilé tu yìí mọ lọ. tó ń lọ ṣe fún baba lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. láì lọ́sẹ̀ láì lọ́jọ́ láì lóṣù. wow. kò sẹ́ni tó fi balẹ̀ ní gbogbo wọn. alhamdulilah. gbogbo wọn ni wọ́n ń sanjọ́ rẹ fàgbàlagbà. ala kullu Eh? fakarin. bó ti rí nu ebi nu lé mi ni. ó ń lé náà ní ìmọ̀lẹ́ ẹ̀ tú. ala kullu fakarin. bẹ́ẹ̀ ni ma khalal ilma batilun. afa yìí baba afa listen to me quietly and properly. farabalẹ̀ kó gbọ́ mi yé dáadáa. ala Eh. kullu fakarin. gbogbo tá a máa ń pè ní nǹkan fàárí mọ́tò nǹkan fàárí ni ilé nǹkan fàárí ni aṣọ nǹkan fàárí ni kọ́dọ̀ owó nǹkan fàárí ni kọ́dọ̀ góòlù nǹkan fàárí ni. ma khalal ilma batilun. bọ́ba ti yàtọ̀ fún mi mọ́ àfa yẹyẹ ni gbogbo yẹyẹ yòókù nǹkan ni tí ò sí mímọ́ bẹ́ẹ̀. yẹyẹ ni. wa kullu ulumin. ibà ma adanna fu asailu. gbogbo ìmọ̀ tí máa ń bẹ bó ti pọ̀ tó tí ọba àfa àti ọba ti wúlò yẹyẹ mà ni. fabili ilimi. ẹ wá lu àyè ẹ lu àyè àwọn ọmọ bàbá kọ̀ọ̀kan ẹ wá wo àrà tọ́lọ̀ ń dá fún kálukú ọlọ́run dájà alẹ́ fún kálukú tí ọjọ́ ra ẹ lọ lè wọn. wo ọjà tọ́lọ̀ ń dálẹ̀ fún kálukú wọn. kí ló wí fabili ilimi. pẹ̀lú mímọ́ kọ́dífà kọ́bìlì ìlọrin yu ádámù. lábàdẹ́kọ̀ babalágége wọ́n bá àwọn ẹgbẹ́ wọn lójú ọ̀nà wọ́n sì tà ní wọ́n sì wọ́n ìmọ̀ gbé ni. kọ́dífà kọ́lì ìlọrin yu ádámù. babalágége kọ àfa àwọn akẹgbẹ́ wọn tán jọ fọ ẹgbẹ́ kẹgbẹ́ wọn kọjá wọn látara mímọ́ ni. bẹ́ẹ̀ni. wasa halali ajiyali ilima fawa abilun. àfa yìí baba wọ́n wá ṣe é ní rọrùn fún gbogbo àwọn generation wọ́n wá sọ ìmọ̀ di òjò wọ́n sọ di òjò tí wọ́n máa rọ̀ máa bọ̀ wasa jahun wọ́n sa àwọn ọmọ ọlọ́mọ dákin alaya khafu makhafatan. pé ẹ bá ti ní mímọ́ ẹ tán páyà kẹ́ni kan mọ́lẹ́yìn ọlọ́run. wakọ́lá bí ẹ̀bù filẹ̀ àrídì àǹtún bawasilu. wọ́n wá sa ọmọ ọlọ́mọ dákin gbogbo tí ẹ bá dé ẹ ti dákin Ẹ ti ìmọ̀ nísọ̀ ẹ dákin. bìínà làmúfutì nàlì kàmálù kàmẹ́tàn. ìmọ̀ yìí náà lọ sọ bàbá alájà Bàbá wa àgbà Alhaji mufti Àgbà. àkọ́kọ́ fún gbogbo Ìlọrin. ọ̀ságbó bìínà làmúfutì nàlì kàmálù kàmẹ́tàn. alájà àgbà rí báyìí alájà àgbà ṣe Wọ́n rí báyìí báyìí, alájà wọ́n àgbà ṣe ṣe báyìí báyìí. ìmọ̀ lọ́sọ̀ wọn dà bẹ́ẹ̀. Ìmọ̀- wàfọ́dìlà ó dá wọn lọ́la ìmọ̀ lọ́sọ̀ wọn dọ̀lọ́la wà ìzàn. ìmọ̀ ló gbé wọn tóbi ló gbé wọn ga. fílẹ̀ ànámi hùlàhìlù. àfa yìí Bàbá. ọwọ́ sọ bàbá dèèyàn rí láyé ìmọ̀ Bọ̀. má bọ̀. bìí agirasali ìrìfànà. fílẹ̀ àrídì káfàtàn. ọwọ́ sọ bàbá di àgbẹ̀ ẹ wá dakọ̀ òlu náà orílẹ̀-èdè náà tí bàbá alájà àgbà lọ́gì mímọ̀ sí. kò sílùú ọ̀hún kò ságbó lé má ọ̀hún. bọ̀. tafajjaru min akiwiya jahafilu. tó bẹ̀ ń wí tó bẹ̀ ń wí. Tafajjaru. kí ló pẹ́. Tafajjaru. tọ́pọ̀ wa ní tàfà jára mádínú bẹ́ẹ̀ni. àmọ́ tàfà járu tàtàfà járu ni ọba jẹ́ àmọ́ nítorí ìdọ̀rúurú omi orin lọ́jà ẹja tá a kan kú o kọ́mọdéàmù dẹ́rù mustakibal. Tafajjaru. Masha Allah. Midi akiwiya jahafilu. ẹ Sudan mi fẹ́ dé láyé yìí o jẹ́jẹ́ mi ni wọ́n ẹ máa ń jókòó sọ yín. èmi fẹ́ wọlé àwọn Sudan yìí o. Tafajjaru min akiwiya jahafilu. ẹ wá wo gbogbo àwọn tí ń já tí wọ́n ń yá látara àwọn alájàgbà bàbá alágége Àwọn tuntun- àwọn parabisu àwọn tuntun ti ń yá. àwọn dàkátì gbogbo lóṣìṣì Àwọn lára wọn. fẹ́rẹ́fẹ́rẹ́ Bi sí- isara. wọ́n ń bẹ láyé ìmọ̀ ń yá lára wọn. Bi Wọn ò sí láyé, isara. ìmọ̀ ń yá lára wọn ni. kílọ̀ wí. Bihi sara. Eh. Dhaka laysu. ok Yusufu Abuhaji. ìmọ̀ òun náà àbá yìí. Bàbá. Sara dhaka laysu. lọ́sọ̀ bàbá wa gbàbá wa bú àjẹ́ àbá wa alágbàjì. Alágbàjì. Yusufu Abuhaji. bàbá alágbàjì ni bàbá gbogbo ayé lónìí. Labiban Ariban. àmọ́ ìkànnà méjì àwọn ayé àwọn lọ́tọ̀ọ̀tọ̀ ni tábà ní Labiban ẹni rí ẹ pé elakayi Ariban. elakayi làmá wa ayé àkànfọ́ kan àfa yìí Labiban Labiban Ariban. ọ̀sọ̀ wọn dẹni ayé tẹ́yìn wọn péjú má bọ̀. Labiban Ariban. all right. Nahawa ul khairu wọ́n wá hamilu. dẹni tí oore ń tọ̀ wọ́n jojúmọ́ wọ́n gbẹ láyé oore ń tọ̀ wọ́n sí láyé mọ́ orí òfin àgbàjì ilẹ̀ ń Allah. tọ̀ wọ́n dùn ní látara mẹ́ma baba tẹ̀yìn náà ẹ̀san ló dé ẹ̀san ló dé bàbá. ẹ̀san ni ẹ̀san lẹ̀ ń gbà yí o. ẹ̀san ló dé baba. ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. àfa yìí Baba. Ayakallah. gbẹ̀ni tọ́ba ti rọ́jú tọ̀ ọmọ rẹ̀ ń kékeré Yóò- yóò sinmi lọ́la. yóò dunnú lágbàní. Ṣá Allahu. ìdùnnú baba ó dénú ìbànújẹ́ òsì ní gbẹ̀yẹ̀ fún. àmín. abiyamọ tí mẹ́ni ọ̀ma mi ṣe ni. Àmín. ẹ lè sami dáadáa. Àmín. kálukú náà wá wí tiẹ̀. èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. Jẹ́ ń jèrè. tìrìn wáwáwó ọmọ, tìrìn ọmọ. wáwáwó.
sẹ́wàá mẹ́. àyàkálà àwọn onílù. wí tẹ̀lé mi pé èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. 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 ẹni bá tọ́jú ọmọ ló yẹ kó jèrè ẹ̀. ẹni bá tọ́jú ọmọ ló yẹ kó jèrè ẹ̀. àtọkùnrin àtobìnrin ọmọ tí mo. àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí. àtọmọ tó bùn mi tí mo gbà sọ́dọ̀. àtọmọ tó bùn mi tí mo gbà sọ́dọ̀. bọ́ọ̀lù ọmọ bá ń pọ̀ mọ́ jẹ́rìí tèmi pé èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ ọ̀yà. èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. ẹni bá tọ́jú ọmọ ló yẹ kó jèrè ẹ̀. àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí. àtọmọ tó bùn mi tí mo gbà sọ́dọ̀. bọ́ọ̀lù ọmọ bá ń pọ̀ mọ́ jẹ́rìí tèmi pé èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. ẹni bá tọ́jú ọmọ ló yẹ kó jèrè ẹ̀. àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí. àtọmọ tó bù mí tí mo gbà sọ́dọ̀. bọ́ọ̀lù ọmọ bá ń pọ̀ mọ́ jẹ́rìí tèmi pé èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. dákùnrin ọmọ mi lálàánú sí mi. dákùnrin ọmọ mi lálàánú sí mi. kábọ̀kùnrin kábọ̀bìnrin kò gbárò ọmọ bí. kọ́mọ kéwú kọ́mọ kàwé kò pé kó yanjú. wàhálà mi pọ̀ lórí ọmọ nítorí tànà bí. dákùnrin ọmọ mi lálàánú sí mi. èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. bóyá èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. ẹni bá tọ́jú ọmọ ló yẹ kó jèrè ẹ̀. àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí. àtọmọ tó bù mí tí mo gbà sọ́dọ̀. bọ́ọ̀lù ọmọ bá ń pọ̀ mọ́ jẹ́rìí tèmi pé èmi mo tọ́jú ọmọ. èmi ni mo bí wàláhì èmi ni mo bí kọ́mọ lọ. èmi ni mo bí wàláhì èmi ni mo bí. ọmọ ẹni bá dára àfi ìṣèyàrá ni. èmi ni mo bí. ọjọ́ ọmọ mi kọ́ wàláhì mi ò mọ̀. ọmọ tí ń fagbó. ọmọ mi kọ́ wàláhì mi ò mọ̀ rí. olórí ibú ọmọ tára yóò ṣe ògbó fún àníwá. ọmọ mi kọ́ ọmọ tí ń fagbó. ọmọ mi kọ́ tí mo ti. ọmọ mi ọmọ kọ́ jàgídíjàgan. ọmọ mi ọmọ kọ́ ìyàdá yọ̀bẹ. ọmọ mi ọmọ kọ́ àlètí ìbọn. ọmọ mi kọ́ ọmọ agbéwìrì. ọmọ mi kọ́ ọmọ tí ń dà lóru. ọmọ mi ọmọ kọ́ tí ń dà lóru. ọmọ mi ọmọ kọ́ rédèrèdè. ọmọ mi ọmọ kọ́ jágbajàgba. ọmọ mi ọmọ kọ́ kàhùnkàhùn. ọmọ mi kọ́ olórí ibú ọmọ tára yóò ṣe ògbó fún. ọmọ mi kọ́ ó dáná dáná ìyá mi ní wàláhì òun ló bí mi. ìyá dáadáa. ìyá mi ni wàláhì òun ló bí mi. olóríire ìyá tààyè sàlọ̀ fún. ìyá mi ní. ọjọ́ tí lọ ìyá mi kọ́. wàláhì mi o. ìyá ti sọ pé ìyá mi kọ́ o. wàláhì mi ò máa rí. eléri ibú ìyá tára yé ṣe pé fún. ìyá mi kọ́ ìyá àjẹ́ ìyá mi kọ́ èèyàn gidi lọ́sàn-án. ìyá mi bọ́bá kọ́ dalẹ̀ adẹ́yẹ. ìyá mi ìyá kọ́ túlétúlé. ìyá mi ìyá kọ́ òtún gbàgede. ìyá mi ìyá kọ́ mùnáfìkì. ìyá mi ìyá kọ́ alárùkà. ìyá mi kọ́ ìyá oníbàjẹ́. ìyá mi ìyá kọ́ húmú elépè. ìyá mi kọ́ húmú elépè. ìyá mi kọ́ olórí ibú ìyá tára yé ṣe pé fún ìyá mi kọ́ o. azọkalẹ̀ wá sí alájì wa a fẹ́ bọ́ síbi àwọ́ọ̀dù báyìí.